Happy birthday, my love. Today, I celebrate you, your beauty, your strength, your kindness, and everything that makes you the amazing woman you are. You bring joy, peace, and light to my life every single day, and I'm truly grateful for you. May this new year of your life be filled with endless blessings, love, and happiness. And now, let the words of honor speak. Ẹjẹ́ àjọkí Àjọkẹ́ ọmọ wọn l'Ejigbo. Ẹjẹ́ àjọkí Àjọkẹ́ ọlọ́jọ́ òbíjò onígbé alẹ́ fòdì ìdè. Tèmi dọ́pẹ́ ọdún ẹ̀ lóde táwa bọ́ ọdún pẹ́ lọ́wọ́ Olódùmarè ọba. Aya Taofik ọlọ́jọ́ òbíjò ní. Àṣeyí iṣẹ́ mọ́dún ọdún ayọ̀ ló sì mọ̀ṣẹ́ lágbára Ọlọ́run ọba. Bámọ́ lọ́ládé sámọ̀ ọ̀dà kan ọjọ́. Àbá ọdún pẹ́ lọ́wọ́ Olódùmarè ọba tó súnjẹ́ òrọ́dún èyí ṣe. Màmá tí wá tán pẹ́ mọ́ ọjà yóò rí rẹ̀ lọ ní ìṣòro. Màmá Lámídé ọdún ìyá yàbò fún ọ lágbára Olódùmarè ọba. Olówó orí rẹ̀ ló ní ìmọ̀ pé ó ń gbé ètègbẹ́jọ. Ó ní ìyàwó mi ṣe iyebíye sí mi púpọ̀ òdàre. Ó ní Àmọ̀kẹ́ bá mi kí. Alájọkẹ́ ọlọ́jọ́ òbí tó ní aya rẹ̀ lọ́dẹ ọkọ ni. Olólùfẹ́ tèmi nìkan ẹni bí ọkọ mi. Ìyá àwọn ọmọ mi, igi lẹ́yìn ọgbà mi. Ó ló pẹ́ láyé ojú wo ní ibi lágbára Elédùmarè ọba. Àjọkẹ́ mùtí ẹmọ́ ọgbọ́n dídùn ẹnu mi. Aláṣẹ àtolùdarí Bakare Temitope, àfíjú oníṣòwò tó bá fẹ́. Aya wọn nífẹ̀ẹ́ òye, nífẹ̀ẹ́ òtólú, níbi ojúmọ́ tí ń gbé mọ́ wá. Ẹ má dúró pé kí wọ́n nífẹ̀ẹ́ ọ ni. Àyí bẹ̀rẹ̀ ẹ̀dá kí wọ́n nífẹ̀ẹ́ òye. Tó ń dá tó ń bẹ̀rẹ̀ ni wọ́n kí wọ́n nífẹ̀ẹ́ òtólú. Bá a bá kí wọ́n nífẹ̀ẹ́ òdáyé bá kúkú. Ẹ̀bọ̀ ni wọ́n mọ́lúwa rẹ̀ ṣe. Ilé àrùn ayọ̀ oníkú ni. Àjọkẹ́ èmi mo rí kí àwọn bàbá tó bí ọ lọ́mọ. Taofik ní kí wọ́n lè àwọn bàbá rẹ̀. Ọmọge sábà ọgbọ́n dídẹ̀nu mímọ́ ọgbẹ́sẹ̀ lọ́pọ̀ ọ̀pọ̀ ilé ló bá wà ní owó ilé ló bá wà ní owó ọ̀dẹ̀dẹ̀. Tòsí ilé ló bá wà ní owó ọkọ̀ lé o. Mo pé ìwọ ló lò ní sábà ọ̀dáyà tó bá wù ọ ní iṣẹ́ o. Àjọkẹ́ mẹ́bí wọlé ẹja lónìí fún kọ̀ọ̀kan lólodò. Ojí ń kó agbésàsùn tọrọ falágbe. Ẹni a bá ṣe fún mẹ́gbọ́hùn ní ṣe fún ni. Nílé àwọn bàbá tó bí ọ lọ́mọ. A kì í ní kákan mú tọwọ́ rẹ̀ wá. Màmá gbogbo èèyàn kò tẹ́ ẹ̀ bá ń kálájọkẹ́ ọlọ́jọ́ òbíjò onípòpò oríire. Ọkọ̀ nínú ilé rẹ̀ lónìí mọ̀ pé ó méje mẹ́jọ. Ó ní bá ń káyà rẹ̀ lọ́dẹ ọgọ́. Aya rẹ̀ ni irú ẹ̀yà rẹ̀ bí alájọkẹ́sọ wọn nínú gbogbo aya. Àjọkẹ́ mo ní ọmọ bẹ̀rù mọ́jọjọ. Ọkọ̀ ló ní mọ̀ pé rí rẹ̀ síre. Kí n porí rẹ̀ sówó. Kí n porí rẹ̀ sẹ́ẹ̀kú tí ń ṣe baálé ọ̀ọ́ni o. Olóòní tètè kú màmá Ọlọ́ládé. Òní tètè kú màmá Tiwá Tọ́pẹ́. Òní tètè kú màmá Lámídé. Taofik ní ẹjọ́ gbọ́bí olúgbogbo tí í gbọ́. Wọ́n lẹ́jọ́ gbọ́bí olúgbogbo tí í gbọ́ nínú wọn, nínú ọ̀la, nínú tètè kú tí ń ṣe baálé ọ̀rọ̀ ògúngún ṣe. Mo ní Àjọkẹ́ ó wájìlé àwọn bàbá tó bí ọ lọ́mọ. Èmi mo rí kí àwọn bàbá rẹ̀ gbogbo èèyàn tó bá rẹ̀ bẹ̀ kọ́ máa ṣàfihàn kọjá àjọ Ejigbo. Ejigbo nílé o, ẹ̀yin lọ́mọ èwú wírí ọmọ àkànkú lọ́nà Ejigbo. Èwú ló bí mi, èwú ló wò mí tán. Ó lẹ́mi ò ní mẹ́mọ́ ọ̀pẹ. Ṣé bí ògìyàn ló bí mi lòwò mi dàgbà? Èmi ò gbọ́dọ̀ mẹ́mọ́ ògùrọ̀ nínú ilé àwọn bàbá rẹ̀ ni. Ìgbà tí mẹ́mọ́ ọ̀pẹ tí mọ̀gùrọ̀ kí ni ìgbádùn ní mọ́ ìrìnlẹ̀ sí nílé àwọn bàbá tó bí ọ lọ́mọ. Àjọkẹ́ mo ní ọmọ ọgbọ́n dídùn ẹnu mi kònà oníkòkònà. Ọmọ èwú délé èwú dàkí èwú wí nìyẹn ọmọ àrílẹ̀ gbẹ̀wùrà nínú ilé àwọn bàbá rẹ̀ nínú ilé àwọn bàbá tó bí ọ lọ́mọ. Ilé ọmọ ló ṣàfọ̀nù, ilé ọmọ
títẹ́ ìpàlákọ̀ oṣù ya wá jẹ nínú ilé àwọn bàbá tó bí ọ lọ́mọ. Ilé ọmọ lọ́dọ̀ mẹ́ta yàtí. Ilé wọn lọ́mọ lọ́dọ̀ mẹ́ta yàtí. Ará mẹ́númẹ́nú. Ilé ayé olúbùsà. Ilé ayé òjò tí ń jólú tì wọn létí gbogbo ayé. Àjọkẹ́ ò òṣòdúré ikú ọmọkòdúré èyí ṣàṣemọ̀ ó nígbà náà wò sáré ọmọ. Mo lọ nídòpọ̀ fún gàngàn láṣẹ Elédùmarè ọba. Ó yá tẹ́wọ́ àdúrà kó máa ṣàmì. Ó ní tètè gbó. Àjọkẹ́ ò ní tètè kú mo rántí ọ̀la lójú rẹ o. Ó ní tilé òkú wọlé. Gbogbo ní tilé òkú kóde pẹ́pẹ́pẹ́ lè mú ṣe lé arọ. Àtẹ̀tọ́lẹ̀sẹ̀ ń tẹ́ èèyàn kó gbó nínú owó nínú ọ̀la. Nínú àtètè kú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀ ni. Téèyàn kan bá gbé o máa ṣàmọ́dún o. Téèyàn kan bá gbé o máa ṣàmọ́dún. Wí fún wọn pé ìjọba làádẹ́wọ́ ìdílé kéńké. Ọdọọdún lóró gbọ́ngbọ́n. Ọdọọdún lérù wà wá o. Ọdọọdún ní láǹṣọ lọ́gbọ́ lórí. Àṣeyí dá ọmọdún ọdún ayọ̀ lọ́mọ ṣe ọdún owó ọdún ọ̀la ọdún dúdú. O ti wá jáwé olóyè rẹ̀ ikú ti yẹ̀ lórí rẹ̀ o. O jáwé Oríkì oníṣìtẹ̀. Ó mọ ọbẹ̀ nínú owó nínú ọlá nínú àtètè kú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀ ẹni. Taofik ló ní wípé o. Ìyá ló wù mí báyọ̀ létí òjò. Bọ̀kàbà wù mí máa kúrò ọmọ kókó. Olólùfẹ́ wù mí báyọ̀ mọ̀ọ́rùn rẹ o. Mùtíá o, ẹjọ́ pẹ́ fúnra yín lágbára Elédùmarè ọba. Ìwòye àmọ́dún, Mọ́túndá mọ́dún kájọba ìkúdẹ̀gbẹ́ rẹ ni. Àwọn ọmọ rẹ ó ṣe fún ọjẹ́, ò nídòpọ̀ sángangan, ó máa rí ṣe iṣẹ́ rẹ níbi iṣẹ́, àpamọ́wọ́ owó àtàjèrè ọjà. Lágbára Elédùmarè ọba, Àmọ̀kẹ́ èmi jẹ́, Àmọ̀kẹ́ èmi jẹ́ ọmọ bàbá àbílẹ̀ onílù. Ọmọ ojú ló bá ṣe méjì wọn àwọn rẹsẹ̀ ló bá ṣe méjì wọn ìyẹ̀dù. Ìbàdí ló bá ṣe méjì wọn dò kó tẹ́ńtẹ́ lórí ẹni ooo. Lórí ẹni ooo. Lórí ẹni lé bàbá tó bí mi lọ́mọ. Àjíṣọlá ni mí, Àjíbọ̀rọ̀, Eléṣè, ọmọ bá gbàjà. Owó àmàlẹ̀ jẹ́ nkókó òní ẹsẹ̀ lé bàbá tó bí mi. Àṣeyíṣà mọ́dún ooo. Àṣeyíṣà mọ́dún ọmọ gẹ́ọ̀. Àṣeyíṣà mọ́dún màmá tí wọ́n tọ́pẹ́. Àṣeyíṣà mọ́dún ìyá ọlọ́ládé. Àṣeyíṣà mọ́dún aláṣẹ àtolúdarí bakers corner. Àṣeyíṣà mọ́dún màmá lámìdé àyàyọ̀ oníkú. Aya wọn nífẹ̀ẹ́ òye níbi ojúmọ́ tí ń gbé mọ́ wa. Àṣeyíṣà mọ́dún ooo. Àṣeyíṣà mọ́dún ọdún ayọ̀ lọ́gbọ̀n ṣe ọdún owó ni. Ọdún àyàbò, ọdún àdìrẹ. Àṣeyíṣà mọ́dún ọdún ayọ̀ lọ́gbọ̀n ṣe.